Ẹ̀yin tèmi, mo kí yín ẹ káalẹ́ o. Ṣé dáadáa ni mo bá yín? Èmi náà mọ̀ wípé bí oorun ò ṣe sí níbí náà ni ò ní oorun ò sí lọ́hùn torí wípé lọ́wọ́ tí a wà yìí, adìyẹ ti bà lókùn ni. Ara òrukùn, ara òrò adìyẹ. Bẹ́ bá ṣe ń darapọ̀ mọ́ mi, ẹ jọ̀wọ́ ẹ bá mi máa pín. Lótìtọ́ àti lódodo, láti ìgbà EndSARS, mi ò ní parọ́ fún gbogbo yín ní mi ti rórun sùn nínú ilé yìí láti ìgbà EndSARS Tuesday 20th of October ni mo ti sùn gbẹ̀yìn nínú ilé yìí. Orí mi máa hó ya ni, ogun ooru ni, kì í ṣe nítorí nǹkan méjì bí kò ṣe nítorí ẹ̀mí àwọn ènìyàn wa. Ihun tó wá ṣẹlẹ̀ nígbà EndSARS, èmi ò fẹ́ kí irú ẹ̀ kó tún ṣẹlẹ̀ mọ́. Gẹ́gẹ́ bí abiyamọ, ara ta mí. Ṣùgbọ́n ṣé tá a bá ní ara ń ta wá, ṣé lórí ọ̀rọ̀ social media yìí tá a máa pariwo kò ní dá fún yín, kò ní yẹ yín, kò ní ṣe gbà, ibẹ̀ la máa dúró lé lórí ni? Rárá. Ẹ wò, ẹ jí gìrì ẹ̀yin èèyàn mi. Wọ́n ní wípé Sẹ́ríkì ti kúrò nílẹ̀ Ìbàràpá, and you think that is all? Of course, I never expected less, because mo rí wípé ìhàlẹ̀ gbogbo ọmọ Yorùbá lórí Sẹ́ríkì ti Ìbàràpá yẹn, ọbẹ̀ náà rò pé ọkàn wa wà ní. But èmi àti yín ò bá ní parọ́ fúnra wa, tá a dẹ̀ nífẹ̀ẹ́ kọ̀tọ̀nà fúnra wa. A mọ̀ wípé kì í ṣe Sẹ́ríkì ti Ìbàràpá nìkan ni problem wa. A mọ̀ wípé gbogbo Sẹ́ríkì ilẹ̀ Yorùbá, gbogbo Fúlàní ilẹ̀ Yorùbá ní ìṣòro tí a ní ní ilẹ̀ Yorùbá. In short, ní ilẹ̀ Yorùbá, Nàìjíríà gangan ni ìṣòro wa. We all know that. Ẹ̀yin náà mọ̀ pé tí bá ti gbé faceless kìíní báyìí, ọ̀rọ̀ yẹn máa hot. Èmi àti yín à lè deny fact yẹn wípé Sẹ́ríkì ti Ìbàràpá nìkan kan ni problem wa. Gbogbo Sẹ́ríkì ilẹ̀ Yorùbá, gbogbo Fúlàní ilẹ̀ Yorùbá, in fact Nigeria as a whole is our problem. So therefore, wọ́n ti lọ politicize ẹ̀, because gbogbo step àná sẹ́ni yìí mo ti mọ̀ wípé ó ti wà politicized. Fúlàní tí èmi mọ̀, wọ́n ya wèrè ju màálù lọ, wọ́n ní agídí, wọn ò ní lọ. In tó bá gbà òun ló máa fi fún. Fúlàní tí mo mọ̀, ẹ jẹ́ ká jí gìrì o. Gbogbo ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa, mo rí yín, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ jẹ́ ká jí gìrì. Ẹ jẹ́ ká rántí wípé àwọn tá à ń bá jà yìí, tá à ń bá fà yìí, wọ́n gbọ́n níwájú, wọ́n gbọ́n nínú, wọ́n gbọ́n níta, wọ́n gbọ́n lẹ́yìn, wọ́n gbọ́n ní gbogbo ibi. Ẹ gbádùn mi tó. Sẹ́ríkì lọ nítorí wípé wọ́n advice ara wọn ké Sẹ́ríkì ṣebí Ìbàràpá ló ti fẹ́ lé ẹni. Wọn ò lè gbogbo Sẹ́ríkì yòókù. Ó yá Ìbàràpá, ìwọ kúrò ń bẹ̀. Gbogbo àwa yòókù tá wà ní gbogbo ilẹ̀ Yorùbá yòókù, aṣáṣì wà ń bẹ̀. Àwọn ọmọ ogun wa tí wọ́n wà nínú igbó, àwọn náà wà ń bẹ̀. And we feel relaxed because we have conquered only Sẹ́ríkì ti Ìbàràpá. Ìsọlẹ́nu lọ́ṣẹ̀ wípé ṣèbí tí Sẹ́ríkì bá ti kúrò ní ilẹ̀ Ìbàràpá, ẹ jogun omi, ẹ sinmi, ẹ dákẹ́, ẹ lọ síbẹ̀, kò sí nǹkan míì tẹ́lẹ̀ fẹ́ fàyọ mọ́ níbẹ̀. Nígbà tó bá ti tẹ́ yín lọ́rùn, ẹni kó lè sá, ó lè sá, ẹni kó ju tọwọ́ ẹ̀ lẹ̀, ó ju tọwọ́ ẹ̀ lẹ̀, kí lẹ tún fẹ́ ń tọ́ fi sọ fún yín nìyẹn. Ṣèbí Sẹ́ríkì Ìbàràpá, òun ni bàbá wa Sunday Igboho lọ halẹ̀ mọ́ wípé ó yá o, ẹ kúrò ní ilẹ̀ Ìbàràpá, àwa ò fẹ́ yín mọ́. Ẹ jọ̀wọ́ nítorí Ọlọ́run, nígbà tí Sẹ́ríkì Ìbàràpá ti wá lọ, ṣé ìtumọ̀ ẹ̀ ni wípé wọn ò ní pààyàn mọ́ ní ilẹ̀ Yorùbá? Èmi fẹ́ kájọ bìra wa nìyẹn o. Sẹ́ríkì Ìbàràpá tó ti wá lọ yẹn, ó ti wá mìnì wípé wọn ò ní fi ipá bá àwọn ìyá wa lò pọ̀ mọ́, àbáwọn ọmọ wa lò pọ̀ mọ́ ní ilẹ̀ Yorùbá. Sẹ́ríkì ti Ìbàràpá tó ti wá lọ yẹn o, ó ti wá túmọ̀ sí wípé wọn ò ní máa dá àwọn ènìyàn wa lọ́nà mọ́. Láti máa gbé wọn pé ẹ gbúdọ̀, wọ́n á jí wọn gbé, wọ́n á sọ pé ẹ gbúdọ̀ gbowó lẹ̀ láti fi gba àwọn ènìyàn wálẹ̀.
ṣé Sẹ́ríkì Ìbàràpá tó ti lọ kúrò ní Ìbàràpá tó ti lọ sí gẹ́gẹ́ bí a ṣe ń gbọ́ wọn ni ó ti lọ sí ilẹ̀ Kwara ó ti lọ sí Ìlọrin ó ti lọ gbá ó ti lọ àwo èmi ò fẹ́ mọ bí tí Sẹ́ríkì Ìbàràpá lọ ṣùgbọ́n ṣé movement ti múùvù Sẹ́ríkì Ìbàràpá tó múùvù ẹ̀ kúrò ń bẹ̀ ṣé ó ti múùvù gbogbo àwọn ajínigbé ajínipa ajínita tó wà ní ilẹ̀ Yorùbá ṣó ti múùvù wa lọ. Sẹ́ríkì Ìbàràpá tó kúrò ń bẹ̀ ṣó ti solve problem wa torí pé kò tí ì yé mi. It is another strategy for them to keep us all short. We have to be wise as serpents. We have to be wiser than them. In this game, ayò ọlọ́pọ́n là ń ta. Ẹ dẹ̀ mọ̀ wípé ayò ọlọ́pọ́n tá ń ta yìí olè ló mọ ẹsẹ̀ olè tọ̀. Ó yẹ ká gbọ́n bí olè gidi ni ká gbọ́n bí olè. Nísìnyí àárọ̀ ọ̀la àbí àárọ̀ yìí ilẹ̀ ti mọ́ aago méjì ń lọ lù bí aago kan ààbọ̀ ló ti lọ lù yìí. Nígbà tí bàbá Sunday Igboho bá dé Ìbàràpá wọn á ṣe fídíò kò sí Sẹ́ríkì ń bẹ̀ mọ́ ló bá tán ní kálukú bá lọ lé ẹ̀ ó bá tán abẹ́ẹ̀kọ́. Àbí because ẹ mọ reason tí wọ́n fi kọ́kọ́ sáré lọ tán fi sáré lọ ṣe nǹkan tí wọ́n lọ ṣe yẹn because wọ́n ti mọ̀ wípé definitely gbogbo ilẹ̀ Yorùbá ti rẹ oró gbogbo Fúlàní àti rẹ oró gbogbo Sẹ́ríkì àti rẹ oró gbogbo ẹ wo let us call a spade àti rẹ oró Nàìjíríà gan sínú. Wọ́n dẹ̀ ti mọ̀ wípé tí Sẹ́ríkì Ìbàràpá ò bá kúrò tí ó bá fi lè mú kí Sunday Igboho kó trigger láti Ìbàràpá it will send a very high signal to all Yorùbá land and it will be full of blood. Torí pé ìgbà tí mo ṣe show lẹ́ǹkan yẹn mi ò fẹ́ sọ̀rọ̀ torí mi ò fẹ́ bínú. Àmọ́ mo rí wípé àwọn èèyàn wa we need láti máa sínra wa ń gbẹ́rẹ́ ìpàkọ́ we need it. Sẹ́ríkì Ìbàràpá tó lọ mò ń béèrè lọ́wọ́ gbogbo wa ṣó ó ti stop o ìwọ tó fẹ́ lọ láti ìlú òyìnbó ní ìsìn tó fẹ́ lọ sí Nàìjíríà tó fẹ́ lọ sí ilẹ̀ Yorùbá so nítorí Sẹ́ríkì Ìbàràpá tó ti lọ yẹn you are free you are safe Fúlàní Boko Haram ò ní kí ẹ gbé mọ́. Ẹ jọ̀ọ́ Sẹ́ríkì Ìbàràpá tó ti lọ yẹn ó ti wá mìíní wípé àwọn ọdẹ wọ́n ti free nínú igbó láti dẹ̀gbẹ́ lọ àwọn àgbẹ̀ wọ́n ti free láti dá oko láìsí Fúlàní tó máa wá ṣá wọn pa láìsí Fúlàní tó máa kó màálù tó máa wá jẹ eko wọn. Because I don't know I'm not sure somebody else is thinking the way I'm thinking. I'm not sure if we are both seeing the same picture the way I picture it. Sẹ́ríkì Ìbàràpá tán ní kó máa lọ tí wọ́n yé wọn. If Sẹ́ríkì Ìbàràpá goes today, 2 options lání. Is either tomorrow bàbá Sunday Igboho máa débẹ̀ wọ́n á ṣe fídíò as usual. Nígbà tí wọ́n bá ti ṣe fídíò kò sí anybody ń bí o everybody ti lọ kìnnìkan wọ́n á máa lọ lé wọn. After few months Sẹ́ríkì Ìbàràpá máa padà wá or better still ìgbà tí bàbá Sunday Igboho bá dé lọ́la ní bílẹ̀ bá mọ́ láfẹ̀mọ́júmọ́ kan tì náà bọ́lé kan sun gbogbo ẹ̀ Sẹ́ríkì Ìbàràpá kò bá níbi kankan tó máa padà dé sí. Àmọ́ ṣé Sẹ́ríkì Èkó ti lọ Sẹ́ríkì gbogbo Ìjẹ̀bú ti lọ Sẹ́ríkì tó wà ní Ṣàgámù ìyẹn ti lọ Sẹ́ríkì tó wà ní Ọ̀yọ́ state ó ti lọ Sẹ́ríkì tó wà ní Ìbàdàn ó ti lọ agboolé Haúsá tó wà ní Ìbàdàn ní Lókò ń bẹ̀ yẹn very close to Loko street ṣó ti lọ all filled with Hausa people. Mo ń béèrè lọ́wọ́ yín ni gbogbo àwọn Sẹ́ríkì tó wà ní gbogbo ilẹ̀ Yorùbá ṣé wọ́n ti lọ padà síbi tí wọ́n ti wá. Except it is not finished until it is finished. It is not finished until it's finished. I know it's one step at a time, but I feel we need each other so that a lè máa sinra wa ní ìgbẹ́rẹ́ ìpàkọ́. I feel we need to tell each other the truth. I feel we need to help each other when reasoning.
Seriki Ìbàràpá that has left today does not solve our problem. Number one. Number two, nǹkan ẹlẹ́ẹ̀kejì tó dàbí ẹ̀ ni wípé ṣe rí àwọn Fúlàní ìbọn wà lọ́wọ́ wọn alẹ́ ayẹta. Mo ń sọ fún yín ní ọ̀sán yìí, mo ń fún yín pass ẹ̀ ń wò wípé kí ló ṣàtọ́lá ń sọ. A ní ayé àwọn kan nínú wa ní ayẹta o, the ones that are not gullible enough to gbójúlé bíbélì to gbójúlé Quran, a ní ayẹta fine. Nígbà tá a ti wá ní ayẹta báyìí, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ẹ tí ì rí fídíò, mo máa share sórí page mi àti orí Facebook mi. Ẹ tí ì rí fídíò ibi tí wọ́n ti di ọ̀fà mú. Ọ̀fà kì í ṣe ọ̀fà lásán, ẹ máa rò pé ọ̀fà lásán tẹ máa ṣe òkígbẹ́. And let me tell you one thing, ìbọn tí wọ́n gbé dání, how sure are you pẹ̀lú ayẹta tó wà lára ẹ̀ pé ìbọn tí wọ́n gbé dání kò ní wọ ara wọn? Ṣé ìbọn tí wọ́n ti rẹ́? Mò ń béèrè ni. I know it's one step about after the other, bàbá mi. Àmọ́ mo fẹ́ ká máa ronú criminally àbí critically. I want us to be critical thinkers. I want us to think ahead. Àti gbé ìgbésẹ̀ ilé kí ló tún kàn kó sórun. Ṣé rò pé mò ń ṣeré ni? Èmi ò sùn láti October 20th nínú ilé yìí, mi ò ro oorun sùn. Ṣé rí kí n má parọ́ tàn yín, the only day tí n bá rí oorun sùn kẹ́ mọ̀ pé mo lo oògùn oorun mi. Tí n bá dẹ̀ ti rí wípé bóyá chest, mo ti fẹ́ máa ní chest pain ni màá sáré lọ lo oògùn oorun, because I don't know. I don't know how every other person take it, but it's as if èmi nìkan lára tèmi o. Mo mọ̀ pé kì í ṣe èmi nìkan, but I want you to think or feel I'm exaggerating it, if that is what you might feel. Torí abiyamọ ni mí. Enough of the bloodshed of our people. Enough of the rape of our young stars, our young ladies. For all I care, obìnrin mi gan ṣì virgin tó á ti mú wọn àti rape ẹ̀. Not one Fulani, not two Fulani, not three Fulanis. On only one lady. Wọ́n á dẹ̀ pa obìnrin. Ìpàtẹ́ èèyàn àtọmọ obìnrin àtọmọ ọkùnrin, èwo ló yẹ kán pa gan sef nípa àyà? Kò sí. Torí pé àwa obìnrin náà là ń bí, àwa là ń bí yín, àwa là ń bíra wa. Àwa là ń bí yín, ẹ̀yin ọkùnrin, àwa náà là tún bíra wa. Kò sí, ẹ wo, ìdúró ò sí, ìbẹ̀rẹ̀ ò sí fẹ́ni tó gbódò mi kí n tó divert. Nígbà tí àwọn Fúlàní tí wọ́n ní ìbọn, tí wọ́n so aṣọ pupa mọ́, tí wọ́n so gbogbo oúnjẹ mọ́, ẹ ti mọ̀ wípé ìbọn yẹn ìtumọ̀ ẹ̀ lè jẹ́ wípé sórí ayẹta tí ìwọ ṣe sára tó jẹ ogun ayẹta èèyàn kan tó rò pé ó ti arrive yẹn, irọ́ ni, ó máa penetrate ẹ̀, nítorí wípé nǹkan tó ti so mọ́ ìbọn tí wọ́n dì mú yẹn òun ní láti fi ba ayẹta tí ìwọ ṣe sára jẹ́. I don't know if you're ẹ wo tí mo ṣe wà yìí ká ní pé mò ń ja olè ni. A lè kẹ́ ẹ tó mú mi ò, torí èmi máa ń ronú deep gidi gan ni. Mo máa ń rò lọ́tùn sósì, mo máa ń gbé sáàárín, mo máa ń gbé síwájú, mo máa ń gbé sẹ́yìn. Ayẹta tí ìwọ ṣe sára tó jẹ ogun ayẹta èèyàn kan tó rò pé ó ti arrive, àní Fúlàní ní nǹkan tó ti dè mọ́ ìbọn yẹn tó fẹ́ yìn sí wọ lára tó dẹ̀ máa jẹ́ kí ìbọn yẹn wọnú ara tiwọ. Ṣé o ti ní ogun ayẹta tó yẹ wípé kò sí ìbọn náà, kò sí ọta náà, kò sí bó ṣe lè rí ọta náà? Ṣé o ti ní? Àníṣe àwọn wọ́n ti wá graduate nìyẹn, wọn ò gbójúlé ìbọn nìkan, wọ́n ti wá mú ọ̀fà dání. Gbogbo wa dẹ̀ la mọ̀ nígbà tó yẹ wípé a ti sọ lẹ́nu k'Olódùmarè má jẹ́ ká so àpò yàkọ́. Àpò ìyà gan àti sokọ́, ńṣe la dẹ̀ ń re ni. Àwọn tó dẹ̀ tún dé bá ló ń bá nínú wa tá à ń rí tá à ń bá wọn kẹ́dùn yìí. K'Olódùmarè má jẹ́ kí yàtọ̀ sí wa tẹ̀bítẹ̀bí ni. Gbogbo wa la mọ̀ wípé ọfà ní ilẹ̀ Yorùbá ó póríṣiríṣi. Ẹ tutọ́ ìdànù, ṣé ẹ ti ṣoògùn ọfà sára? Gbogbo wa la mọ̀ wípé ọfà tí wọ́n ti rẹ́dì yẹn, a lot of àwọn Fúlàní a rí wọn nínú fídíò yẹn. I will share it after this broadcast. Ọfà tí wọ́n ti rẹ́ tó yẹ wípé tó bá kan ẹlòmíì ní ẹ̀jẹ̀,
ibi tó bá kan ẹlòmíì báyìí instant death ni or instantly gbogbo ẹ̀jẹ̀ ló máa dúdú pátápátá. You are poisoned. ṣé o ní oògùn yẹn lára? ṣé olókùn ìfẹ́ òkè gbẹ́ lára? kí ló wà lọ́wọ́ ẹ̀ ní ilẹ̀ Yorùbá àbí gbogbo wa náà ní ilẹ̀ Ìbàdàn? gbogbo wa ta wà nílẹ̀ Ìbàdàn, Sunday Igboho gan ò lè dá jàjà Ìbàdàn tán. òun náà ló ń dúró dè ló ń pariwo Sunday, ó wà lẹ́kọ̀ọ́ ó ń pariwo Sunday Igboho. ṣó o gànṣá? ó wà ní Ọ̀yọ́ ó ń pariwo Sunday Igboho. ṣé ìṣe pé ó ti dìdìrìn? àbí Òṣogbo ló wà tó ń pariwo Sunday Igboho? adúpẹ́ o, Sunday Igboho ti dìde o. jọ nítorí Ọlọ́run, ṣé wọn ò tẹ wèrè mẹ́bà fún ẹ? mo béèrè ní arántí o, ẹ rántí nínú ìwé ìtàn Àfọ̀njá kí ló fi pa? ọfà yìí náà ni bó ṣe jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò tó. bàbá ìyá wa àbí bàbá wa tẹ́mi tèmẹ́ni ẹ ti rí fídíò yẹn. ẹ ti gbàgbé nínú ìtàn ni, nínú ìwé ìtàn ọfà ló fi pa Àfọ̀njá. látorí dé ẹsẹ̀ ní ọfà bo Àfọ̀njá tìlú Ìlọrin kó tó kú. ẹ jọ nítorí Ọlọ́run, ṣé wọ́n lóògùn tó Àfọ̀njá? ṣé o ti wá kàn níbi tó pin sí? kò sẹ́ni tó jẹ́ láníhun tán. ẹ̀jẹ̀ mi ẹ má bínú, ó ta mí lára ni. àwa jókòó à ń wo fíìmù, season film ni ẹ fẹ́ wo part 2 part 1 àlẹ́ ti kọ́kọ́ wò yẹn nígbà tí Sunday Igboho ti lọ halẹ̀, àbí ẹ ti jókòó ẹ̀ ń dúró de part 2. mo rẹ́rìn-ín òyìnbó bí ọ̀rọ̀ girama mi. lóòótọ́ kò sẹ́ni tó ń jẹ́ àwádé o, ọ̀pọ̀ èèyàn ló ń jẹ́jọ́ mọ́. àní ká fọwọ́sowọ́pọ̀ òun lọ́wọ́ fi mọ́. there is nothing we can do ní ilẹ̀ Yorùbá lénìí tí a ní pé àwọn ancestors wá sí. tá bá sọ wípé a ti ní 5,000 boys, a ti ní 10,000 boys, ẹ ti ní 20,000 boys. ẹ jọ̀wọ́ nítorí Ọlọ́run, ta ni ò ṣàìmọ̀ pé ńgbà tó ogun bá délẹ̀ níbi tí civilization kí ló ti ń porúkọ ẹ̀ colonization bá wa dé, tó colonize wa dé, tí wọ́n fi ẹ̀sìn colonize wa dé. ẹ jọ̀wọ́ nítorí Ọlọ́run, tó ogun bá ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá èèyàn mélòó lẹ rò pé ó máa kú náà? ṣé gbogbo wa la ní ayẹta kọ́mọ ayẹta lára ṣá? àbí bíi tèmi báyìí ni gbogbo wa ró? ń béèrè kan ni tí mò ń béèrè lọ́wọ́ ara mi. ìyá ìjọ, bàbá ìjọ, ìyàwó lima, ṣé ẹ ní ayẹta? ṣé ló kì í gbẹ́? ṣé tí Fúlàní bá wọnú ilé yín, are you sure wípé ẹ máa free? are you sure wípé ogun tí Fúlàní ń kó bọ̀ yìí ó ti ṣeé ṣe fún yín ṣá láti escape? àwa wí tán lẹ́nu ọjọ́ mẹ́ta yìí nígbà tá a wá sọ̀rọ̀, a ṣẹ̀ wá ń gbọ́ nígbà tí Sunday Igboho ṣẹ̀ wá sọ̀rọ̀ tán rí wípé yes kò sí nǹkan táwọn lè ṣe mọ́, everybody ti dìde, wọ́n ti lálá tẹ́fẹ̀yìntì, wọ́n ti ní Sunday Igboho. ọba yín ṣẹ̀ wá dìde, Adéyẹmí. ọba yín Adéyẹmí Lámídì ti ìlú Ọ̀yọ́, wọ́n ṣẹ̀ wá dìde, wọ́n ṣẹ̀ wá kọ open letter tí bàbá Ìyábọ̀ náà máa ń kọ, àwọn lẹ́tà sọnù. ẹ jọ kí ló mú bàbá yín? kò tá lára tó nìyẹn o, àbáwọn sì ń ríra wọn bí ọba. ìyá ó mà ṣe o, wọ́n ríra wọn bí ọba, ẹni ọ̀wọ̀ lọ́ba, kò ṣeé fi tẹ̀lẹ̀. ẹ mọ̀ wípé aráàlú gangan ló ń jẹ́ ọba ni. ara òrókun ara òradìyẹ, tára ọba ti ru aráàlú, ara ò gbọ́dọ̀ ru ọba. àwọn lè ṣe patí, wọ́n lè ṣe live video, ojoojúmọ́ ni Adéyẹmí ti ìlú Ọ̀yọ́ ló ń bọ́ sí live video lórí Facebook, ojoojúmọ́ ni notification, kò sí ọjọ́ kan tí mi rí bàbá yẹn lórí Facebook live. àmọ́ ó ń wo jù fún bàbá yín
traditional ruler yín bàbá yín láti ṣe live video láti sọ̀rọ̀ wípé ẹ̀yin ọmọ Yorùbá ó mà ṣe o ó ga ọ ẹ̀yin ọmọ Yorùbá mo rí pain yín o mo rí bí Fúlàní ṣe ń ṣe o àmọ́ mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé mo wà pẹ̀lú yín mo wà lẹ́yìn yín mo wà níwájú yín àjọ ń ṣe ni. He cannot say all those things. He could only write letter. Letter tí bàbá yín Adéyẹmí kọ ó wá ṣe ní open letter. For all I care fake Buhari tó wà lórí oyè gan ó lè má rí letter yẹn débi tó máa sọ wípé òun kò lè ka 2 paragraph tó máa fi pàtì. Kò lè ka paragraph méjì tó máa fi pàtì. Kì í ṣe gbogbo nǹkan lèèyàn dáhùn sí. Kì í ṣe gbogbo nǹkan òun lèèyàn dáhùn sí. But when it gets started, ẹ̀jẹ̀ Jésù yẹn it will really set you free. You will see it working. Nígbà tó bá ṣẹlẹ̀ ẹ rí níbi tó máa dé. Ẹ mọ̀ wípé àwọn tó wà ní EndSARS yẹn wọn ò ní ẹ̀jẹ̀ Jésù wọn lánàá bí tó fi pa wọ́n nípa àyà tí wọ́n pa wọ́n yẹn. Èmi máa sọ pé mo sọ tèmi o. Ẹ wò overdose oògùn kò tán lọ́jà máa lò torí mo ṣe wà yìí mi ò tiẹ̀ orí mi kàn gbóná hó ni ìmọ̀ nǹkan tí mo fẹ́ rò mọ́. And some people are still daft. The more you say it, the more daft they be. I don't know why. Ṣé a máa la ọpọlọ ara wa ni we are all adults. Ìgbà tó bá ń gbóná lẹ máa sáré kiri Well, let me share one experience with you. Mo wà nínú ilé yìí woman kan ìgbà tí wọ́n ṣe EndSARS yìí àwọn gbarúmọlẹ̀ ń gbọ́ tí bá parọ́ kílẹ̀ mú mi. Ìgbà tí wọ́n ṣe EndSARS lọ yìí woman yẹn dẹ̀ pè mí òun àtọkọ ẹ̀ mo dẹ̀ ń gbọ́ tán pariwo lórúkọ Jésù lábẹ́lẹ̀ ni woman yẹn ni ẹ wò à ń ṣàdúrà ni o láti ìjẹta ẹ jọ̀ọ́ mi ò mọ woman yẹn ní tilẹ̀ ń tọ́lọ́hún. Mo ní tí n bá parọ́ kí ilẹ̀ Yorùbá mú mi mo ń gbọ́ tí wọ́n ṣàdúrà lábẹ́lẹ̀. Ẹ ṣeun ìyá mi Ògúnṣọlá. Woman yẹn pè mí woman yẹn sọ fún mi pé ẹ jọ̀ọ́ tó bá tiẹ̀ jẹ́ ayẹta èèyàn kan àbí méjì mo ní kí lẹ ní àwọn ohun èròjà wo lẹ nílé tẹ̀lé fi ṣe lè bọ́ síta ṣá. Wọ́n ní àwọn ọkàn àwọn máa mọ bọ́ ṣe máa bọ́ síta tó máa lọ rà wá lọ́dọ̀ àwọn ìyá eléwé àti ìyá elégbò. But mo ń gbọ́ tẹ̀ ń pariwo lórúkọ Jésù nsàlẹ̀ ń bẹ̀ yẹn mo ń gbọ́ tẹ̀ ń ṣàdúrà. Ìyá yẹn ní ẹwọ ẹ fi wọ́n lẹ̀ o alákòóbá ni wọ́n ṣàjẹ́ kó máa ṣe tiwọn bí mi tiẹ̀ ṣe wà yìí ayẹta ni mò ń wá kiri níwájú Ọlọ́run àti ènìyàn tí a ò gbọ́dọ̀ kù jẹ́rìí lọ níwájú àwọn ìgbàrúmọlẹ̀. I received calls, a lot of calls. Please help me. Please, I need ayẹta. I need kinikan. If you think you would come crawling back again, ìgbà tí EndSARS yẹn tó dánu dúró ìgbà jẹ́ làwọn èèyàn ẹ máa ṣe broadcast tipátipá lẹ máa fi lé èèyàn 20. Ṣùgbọ́n tí wàhálà bá tún ṣẹlẹ̀ máa tún máa sáré kiri kí ló dé tó yẹ pé a kì í prepare lẹ̀ di ọjọ́ ọjà. Kí ló dé tó yẹ pé ó dìgbà tí ìjà bá tún le koko ká tó máa rí a lot of you people tẹ máa sáré from pillar to post. Ẹ máa sáré from pillar to post ẹ máa sáré from pillar to post ó dìgbà tí nǹkan bá tó le koko you are not prepared, never prepared. Àwọn bàbá ńlá kò bàbá wa ìjà máa ń bá wọn lákò ni kò ń ṣe pé ó máa ń bá wọn lábo ó máa ń bá wọn lákọ ni. Abẹ́yìn ọmọ Ìbàdàn kọ́ ni ogun ojoojúmọ́ ní múlẹ̀ bàbá yín sún mi lọ. Ibi tí wọ́n mọ̀ wípé àwọn bàbá ńlá kùn yín always guide ní ìjà wà ìjà òsì wọ́n fi kún oríkì yín wọ́n ní ogun ojoojúmọ́ ní múlẹ̀ bàbá yín sùn mí lọ but nísinsìnyí Jésù lẹ ti gbé dání ogun tẹ́ ẹ̀ tí ì rí gan ẹ̀ tí ì prepare fún ká máa ní ìtẹ́rí wọ́n máa lé yín kábàkàbà nìbàdàn tó bá ń ṣe ti Sunday Igboho tó bá ń ṣe tàwọn kankan tó tún ju Sunday Igboho lọ tán tún Sunday Igboho tí wọn ò ní tí ṣẹ̀ṣẹ̀ báwo lọ́jọ́ tòní àwa ń tanra wa jẹ. Fúlàní ó ti lọ
ní Ìbàràpá ẹjọ́ ṣó ti lọ ní gbogbo ilẹ̀ Yorùbá ṣó ti lọ ní next week tí gbogbo wàhálà yìí bá ti lọlẹ̀ lóko ń bẹ̀ yẹn Ìbàdàn ni mo gbé kí n tó wá sílùú òyìnbó yìí lóko ń bẹ̀ yẹn lóko street ní Sango very close sí Eléwúrẹ́ bus stop ó yá ẹ wọnú ibẹ̀ kẹ́ sọ pé ẹ kàn dé Eléwúrẹ́ bus stop kẹ́ sọ pé ẹ ń béèrè agboolé Haúsá wọn á mú yín débẹ̀ ẹ lè rí Yorùbá èèyàn kan ṣo bẹ́ẹ̀ wọ́n pọ̀ bíi bíbà pẹ̀lú bó ṣe yẹ wípé most of them they don't even have light or you know those old tattered house mud ibẹ̀ ni wọ́n ń gbé wọ́n wà ń bẹ̀ Ìbàdàn ẹjọ́ sáwọn yẹn náà ti lọ how sure are you páwọn yẹn wọn nú èròjà ogun nínú ilé tán fẹ́ fi bá yín jà níbi tí wọ́n gbà wọ́n láyè dé ní ilẹ̀ Yorùbá a tún kọ́ ibì kan fún wọn ní agboolé Haúsá o Sẹ́ríkí Ngoma o kíní kan Fúlàní o tẹ bá tún dé àárín ọjà ibi tí àwọn kan tún pa ọ̀tẹ̀ ọjà sí ó tún yàtọ̀ sí ibi tí Yorùbá ń pa ọ̀tẹ̀ ọjà sí so that when the fight wants to start they can be able to work in team and kill us. They can work in team to kill us. À ń sọ wípé Fúlàní yàtọ̀ sí Haúsá ẹjọ́ kí ni ìyàtọ̀ wọn látayé báyé la ti ń gbọ́ ní mile 12 mile 2 ní pé ìjà Fúlàní àti Haúsá lórí ọ̀rọ̀ ọjà wọ́n dẹ̀ Haúsá máa pa no ìjà Yorùbá àti Haúsá excuse me Haúsá dẹ̀ máa pa Yorùbá. What is the difference between both of them? I see no difference. They are all the same. Because Hausa Fulani ló ṣe lọ sọ fún wa wípé Hausa are conquered already wọ́n wà lábẹ́ wọn so they are not different la fi ń gba Hausa Fulani lẹ́nu they are not different from each other so ẹ jọ̀wọ́ nítorí Ọlọ́run ọba ṣé nísìnyí Sẹ́ríkí tó ti mo tún béèrè ní o Sẹ́ríkí tó ti kúrò ń bẹ̀ yẹn ó ti kúrò ní gbogbo ilẹ̀ Yorùbá. Does that mean we are at rest? Does that mean ọmọ tó ń gúnyàn tó ń ṣe píríọ̀dù kò ní àbí ìyá abilékọ ìyàwó ilé ẹ̀ ní ìsinyìí ẹlòmíì gan ò lè jẹ́ kí ìyàwó ẹ̀ dá travel mọ́ ìwọ àti ìyàwó ẹ̀ gan travel gan wọ́n máa fi ṣẹgbà nà ìyàwó ẹ̀ ni torí pé ìwọ gan fúnra ara ẹ̀ òfútù fẹ́ tẹ̀ ní ẹ̀ òfò ọjọ́ kejì ọjà òun lọkùnrin gan ní ilẹ̀ Yorùbá níbi tí Fúlàní wà ní ìsìn. Tipátipá lẹ máa fi rí ọkùnrin lẹ máa fi rí ọkùnrin tó dángájíá ọkùnrin mẹ́ta mo ti mọ ọkùnrin mẹ́ta nílẹ̀ Yorùbá ni ọkùnrin mẹ́ta ò kì í ṣe nítorí pé ó gbé jọ̀wọ̀lọ̀ sábẹ́ ọkùnrin mẹ́ta pé ó jẹ́ ọkùnrin tó yẹ pé yes tó sán ogun a tó fi ṣe ogun náà kò ń ṣe kẹ́ran májèlé ọkùnrin tá a bíríìdì ní ilẹ̀ Yorùbá pẹ̀lú Bíbélì àti Kùránì. Kùránì ló fi tọ́ wa dàgbà bẹ́ẹ̀ ni ilé mùsùlùmí ló fi tọ́ mi dàgbà ní ìdílé bàbá mi ò ìdílé ìyá mi wọn gọ́ra wọn babaláwo to the core ni bàbá ìyá mi tàbá lọ lé kéwú ńgbà yẹn náà àka kéwú wọn á lùwà ṣe gbogbo ẹ̀ náà but lọ́jọ́ tòní ńkọ́. Ní ìgbà yẹn nígbà tá a kéré tó ni mo fi ń sọ wípé kò sí ọkùnrin tó dángájíá ní ilẹ̀ Yorùbá yẹn kò wọ́pọ̀ mọ́ ordinary ejò àwa la máa ń pa ejò ní kékeré ẹ̀gbọ́n bàbá mi máa sá sórí bẹ́ǹchì ni ó yá Razak ó yá fọ́gì mọ́ bẹ̀ yẹn ó yá ṣe kíní kan bẹ̀ yẹn orí ẹ̀ dá lọ́rùn ẹ̀ wọ́n wà lórí bẹ́ǹchì o bàbá wa o àwa ọmọdé o àwa la máa lọ lé ejò pa níbi ìgbà yẹn gan lèmi gan ti wildlife mi ò rí gbó kìjìkìjì náà tá à ní wọ̀ mi ò rí ejò náà tá à ní pa mi ò rí nǹkan náà níṣe ni bóyá wildlife tí mo gbé nígbà yẹn ní Ìkòròdú nínú àwọn igbó kìjìkìjì tó wà nínú Ìbèṣe nígbà tí àwọn olè máa ń wá látorí omi wá sínú ìlú Ìbèṣe lọ́sàn-án gan kò ń ṣe pé lóru àwọn ilé máa ń jalè lọ́sàn-án gan ni omi glow sand yẹn ẹni tó bá mọ Ìkòròdú dáadáa tó bá mọ Ìbèṣe orí omi làwọn olè máa ń gbà wá pẹ̀lú ship nígbà yẹn ìbọn lọ́sàn-án gan bọ́n ṣe ń wá lọ́sàn-án lọ́n wá lóru Ìbèṣe ò gbádùn
àgàgà tó bá lọ Mẹ́kà tó bá ṣẹ̀dé láti Mẹ́kà báyìí gbogbo góòdù tẹ́ kó wá láti Mẹ́kà ló máa fẹ́ wá gbà. So kí la wá ń bára wa sọ nǹkan tó yẹ pé àwọn bàbá wa tó ń fi ń ṣeré ní ayé àtijọ́ tó bá mú ejò báyìí tó bá mú ejò wọ́n máa oró inú ẹ̀ wọ́n ní tó máa fi ṣe irú ẹ̀ wọ́n ní tó máa fi ṣe orí ẹ̀ wọ́n ní tó máa fi ṣe. wọ́n wá mú yín wọ́n wá mú àwọn ọkùnrin wọ́n wá sọ yín di alátọ̀tọ̀ wọ́n gbé bíbélì lẹ́yìn lọ́wọ́ wọ́n gbé kúránì lẹ́yìn lọ́wọ́ àwa tí ẹ̀ wá mọ̀ ẹ̀ lè protect anybody mọ́ tó bá ti gbé ìbọn síwájú ọkùnrin mi báyìí ó máa tọ̀ bí wèrè ni. You can't protect your wives again. Then where is the man in you? You can't protect your daughters. You can't. You can't protect your daughters anymore. Àwọn ọmọ yín obìnrin ẹ lè protect wọn mọ́. Àwọn ọmọ yín ọkùnrin ẹ lè protect wọn mọ́ tó máa fi di adulthood tá lè fi protect ara wọn. Kò sí. Tó bá ti dá ọgbọ́n kọ ojú Sunday Igboho nísìn ta ló máa ọmọ bàbá ta ló ń jẹ́ kinní kan níwájú ọdẹ apààyàn níwájú Sunday Igboho but a normal man that ayé ẹ̀ ti wà òkè pẹ̀lú bíbélì ayé ẹ̀ ti wà òkè pẹ̀lú Quran kan wá da ojú ìbọn kọ ìṣojú ẹ̀ lọ ṣe máa báyàwó ẹ̀sùn gan ló máa fátẹ́gùn sí wọn lára ó yá ọkùnrin where is the man in him ọkùnrin tẹ wá ń pè yẹn dà tó bá ti dojú ìbọn kọ ọkùnrin ní ilẹ̀ Yorùbá lẹ́nìí ìṣojú ẹ̀ ló máa fi bọ́ ọmọ ọdún 8 ọmọ ẹ̀ obìnrin wọn á fi bá sùn òun gan fúnra rẹ̀ wọ́n á gbẹ̀yìn wọlé tí ò sí nǹkan tó máa ṣe náà because he is stupid and very useless ó empty ju bá rẹ̀ lọ. n tí àwọn bàbá wa ń pè ní ọkùnrin mẹ́ta mi ò dẹ̀ wò pé ó wọ́pọ̀ nílẹ̀ Yorùbá mọ́ bàbá àròpọ̀ eré ẹ̀ káàbọ̀ sórí ètò. mi ò rò wípé ó wọ́pọ̀ ní ilẹ̀ iṣẹ́ ní mi ò tiẹ̀ mọ̀ ibi tẹ́ ẹ kó sí ní ilẹ̀ Yorùbá. We all cannot shy away from the truth. nísìnyí gan àti ẹ̀ ń gbọ́ prophecy here and there wípé àwọn Fúlàní yìí o ìtì ọ̀gẹ̀dẹ̀ lọ́rọ̀ wọn ṣùgbọ́n àwọn obìnrin ló máa kojú wọn ẹ̀yà ẹ̀yin ọkùnrin kí ló wá tún wá kù kí ló tún kù fún yín nothing. nǹkan jọ̀wọ́lọ́jọ́wọ́ lábẹ́ yín náà tẹ́ fi ń halẹ̀ wèrè kiri náà ní ẹ̀ẹ́dẹ̀ ju 2 minutes lọ lọ́kùnrin ọ̀pọ̀lọpọ̀ yín. ń tẹ́ fi ń ṣọkùnrin nìyẹn lẹ́yìn ìyẹn kò sí nǹkan míì mọ́. ọkùnrin mi ibi tó useless dé orí ìyàwó ẹ̀ ló ti lo gbogbo vetro power ẹ̀ á lù yẹn bí ẹni lu aṣọ òfin ni tó bá rí ọkùnrin ẹgbẹ́ ń ta tó bá ti bẹ̀rẹ̀ argument báyìí jọjọjọ mi ò fẹ́ wàhálà o ó máa wọnú ilé lọ ni ọkọ̀ báńgẹ́ a lot of Yorùbá men not all nítorí àwọn nǹkan táwọn bàbá wa tán filẹ̀ fún wa gẹ́gẹ́ bí ogún àti fi tàfàlà òun dẹ̀ ni Fúlàní fi ń wo ojú yín lénìí òun ni Fúlàní ló fi ń fọwọ́ kan ojú yín tó fọ́ dànù ó tẹ̀ wọ́n tẹ̀ sí yín lójú wọ́n tẹ̀ sí yín lára wọ́n tẹ̀ sí yín everywhere because they know that you are empty. They know you cannot even protect yourselves, talk less of protecting your family. They know. Wọ́n ti rí wọ́n ní afẹ́fẹ́ ti fẹ́ wọ́n ti rí fùrọ̀ adìyẹ wọ́n ti rí ibi tẹ́ gọ sí wọ́n ti rí pé nothing. Ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ni tó mọ́jú. Ká dúpẹ́ lọ́wọ́ àwọn tí ò kúrò nídìí ìṣẹ̀ṣe lénìí. If not, we would have been history long time ago. You think òun Fúlàní pé kán pa gbogbo alẹ́ lẹ́ǹkan náà ni. Wọ́n ń ṣe àṣọgbá nítorí pé wọ́n mọ̀ pé àwọn kan wà láàrin yín wọ́n ya wèrè ju màálù lọ. Wọ́n mọ̀ pé anytime ní Ṣàngó lè strike anytime lògùn lè strike anytime làwọn oníṣẹ̀ṣe lè dìde. Nítorí ẹ̀ lọ ṣe ń ṣàṣọgbá. Àwọn oníṣẹ̀ṣe dẹ̀kẹ̀rẹ̀ wọn tètè dìde torí wọ́n á máa wò yín pé ẹ̀yin táwọn bá tún dìde fún yín ẹ̀yin náà nù ẹ̀yin nu àfìfìlà périn ọjọ́ kan náà ni ó ní ìmọ̀ níwájú yín. Ìdí nìyẹn táwọn oníṣẹ̀ṣe ò ní dìde sí yín. Kì í ṣe pé kò wọ́n kó di kán dìde kì í ṣe pé kò ta wọ́n lára ó ta wọ́n lára ṣùgbọ́n ẹ mọ̀wé táwọn oníṣẹ̀ṣe pa àwọn ti dáàbò bo ilé àwọn ẹ̀yin dẹ̀ lẹ́mọ̀ ẹ̀yin lẹ́ máa lọ wá wọn kì í ṣe àwọn ló máa wá yín because they are doing you favour.
They are doing you a lot of favor by saving you. That is if they would even do it. Still, you sit down, cling onto your Bible, stay in your house, pray, and oníṣẹ̀ṣe ń kojú ìjà lọ́wọ́ ń ta nígbà tí ìjà yẹn bá wá relẹ̀ tí ilẹ̀ Yorùbá bá dá dúró. No. Ẹ lè impose ìṣẹ̀ṣe lé wa lórí. Christian, I'm a good Christian to the core. Christian tó ń lọ orí òkè tí ò lè lójú ogun láti mú Bíbélì àti cast demon tó wà nù Fúlàní bọ́ síta kó má bàa yín ìbọn pa yín. Ìṣojú wa kan lọ ṣe bẹ́ orí can officer yín ni. Ó di babaláwo mélòó tí wọ́n jí gbé nílẹ̀ Yorùbá lénìí tí wọ́n bẹ́ ojú ẹ̀ lórí tó ń bẹ́ orí ẹ̀ lójú yín nínú kámẹ́rà tẹ́ ń wò báyìí tó ń sọ pé ara bá ti lú lágbájá lọ bẹ́ lórí yìí o. Àbíkẹ́ bóyá ọba àwọn ògbóni ti ìlú tàmẹ̀dò òun lọ bẹ́ lórí yìí o. Àbó lórí ìṣàwó lẹ́yìn ti rí tí wọ́n gbé bọ́sítà tán ní olórí ìṣàrẹ́ o àwọn bẹ́ orí ẹ̀ lójú gbogbo àgbáyé. Ẹ̀yin yìí náà ni ẹ̀yin àwa kùndé yìí náà ni àwa tá à ní nǹkan kan àwa oní Jésù yìí náà ni Jésù ló bá dé wọ́n ti mọ̀ pé Jésù ló bá dé fún yín wọ́n dẹ̀ ti mọ̀ pé ànábì ni ṣùgbọ́n ẹ máa wà all right. Last ẹ máa wà okay. They know we are empty. But nítorí àwọn yẹn wọ́n ní wípé nítorí ọlá ọwọ́ kókó òun la fi ń wọgi owó òrìṣà òun la fi ń wọ ààfin. Tẹ́ ẹ bá mọ̀ ẹ lọ gbà lẹ́nìí ẹ gbà fọ́gà yín ọwọ́ oníṣẹ̀ṣe òun ló fi ń wọ gbogbo wa ní ilẹ̀ Yorùbá tí wọ́n ti jẹ́ wa run lẹ́ẹ̀kan náà. Wọ́n kọlù wa wọ́n wá strategy wọ́n infiltrate wọ́n wò pé káwọn pọ̀ ṣùgbọ́n ẹ jẹ́ kí n wá sọ òtítọ́ ọ̀rọ̀ kan fún yín kò sí bó ṣe lè pọ̀ tó wọ́n kàn pọ̀pọ̀ ìyá ni ṣùgbọ́n káwa náà má bàa kúkú ìyá náà la ṣe ń sọ fúnra wa pé ẹ jọ̀wọ́ nítorí Ọlọ́run ọba ẹ lọ wá nǹkan sára ẹ gbé Bíbélì sẹ́gbẹ̀ẹ́ kan for now bóyá létà torí ẹ ò bá wá pé wà wá gbé Bíbélì again wà gbé dání wà rún mọ́nu. Àbíkẹ́ if you want to be sensible you would know that nǹkan àwọn baba ńlá wa òun náà la ní is our defence. It's not selfish as you speak of it. Wọ́n sọ pé wọ́n ní pé náà ni òun lè dìmúdè ní wọ́n máa fi ẹ́ bó òòṣà last ni àtijọ́ tèmi ti padà sílé mi ò rí ibi tó ti fòòṣà fẹ́ nìyàn bó òòṣà rí o. Kódà wọ́n mọ̀ ju anything lọ. Mo suspect èmi lójú mi ń ṣùkù ojú tèmi gan ṣùkù táwọn oníṣẹ̀ṣe gan bẹ̀rù mi pé ìwọ ọmọ yóò máa burú díẹ̀ o wọ́n ń ṣe bẹ́ẹ̀. Mo dẹ̀ ń sọ fún gbogbo yín pé nǹkan yìí kò sí nǹkan kan bẹ́ẹ̀ irọ́ ló ń pa ẹ má jẹ́ abase lórí wọn sọ pé wọ́n ní pé let us save our lives save our land save our ancestral land kí òyìnbó yẹn kó má kọ́ mi lẹ́nu. If we die today we are going to be ancestors of some people. If they do it the way we are doing it now, are we going to be proud of them wherever we are? Sẹ́ni tó jẹ́ kìíní o, àwáyé ìlọ kankan ò sí o, gbogbo wa náà máa di ancestor. A máa kúnjọ kan, we are still our ancestors that go and come back. That is why some of us, we want to fight for that land. We don't care if our life is at stake. All we want is our land. Everyone wants Yoruba land. Everyone wants Yoruba land because it's fertile, fruitful, prosperous. It's everything good you can call it. So they want to. Ẹ mọ̀ wípé inú wo lẹ̀ òun ni kí ló ti ń porúkọ ẹ̀ ń gbé òkété. Inú wo lẹ̀ ni òkété ń gbé. Ṣùgbọ́n tẹ́ bá ti dáná sí ìwo lẹ̀ yẹn tí òkété yẹn ti rí èéfín yẹn ṣé mo pé máa sábọ́ta ni. Bẹ́ẹ̀ náà nílẹ̀ Yorùbá wọ́n ti mọ̀ wípé ilé wa níbẹ̀ yẹn ṣùgbọ́n àwọn nídìí ilẹ̀ yẹn so therefore wọ́n gbọ́dọ̀ dáná sun wá nímọ̀bẹ̀ yẹn pé yes tí heat yẹn bá ti pọ̀ jù á sá lọ á fi ilẹ̀ wálẹ̀. That is their plan. Would you allow that plan to work? Would you rather be a stranger in another man's land? Or would you fight for your land?
or would you be a slave while on your land that you are now? Because we are all slaves on our land. No freedom of anything. Nothing. Even your obas are slaves. They are all enslaved by these people. That's why they kept quiet. So, if your obas can be enslaved, your chiefs, your this, your that, your high and mighty, as you call it in Yoruba land, if they can be enslaved, it's not to utter a word, even up till this moment, at this point in time, they are being enslaved. Then you are as good as enslaved as well. Likewise me. Wọ́n ti ra agbára fún wa with their actions. So agbára tí wọ́n rà fún wa yẹn, that you're so hungry right now, you have to bring it out. You have to bring it out. Bring out the hunger. Bring out the venom. Wọ́n ní tí sísun fún mi bá kan ògiri, èèyàn máa ń yíjú padà sí ni náà. Ẹ jẹ́ àpawòdà kátà òṣè. Gbogbo àwọn ẹni bí ilẹ̀ Yorùbá, gbogbo àwọn agbẹ̀yìn bọ́bọ́ jẹ́, kò dìgbà tí n bá tó bẹ̀rẹ̀ sí ni máa lanu porúkọ wọn jáde. You know them. Ẹ mọ̀ sí rí àtúntọ́ sí wọn náà. Let us give it to them. What they deserve. We are our ṣẹ́ẹ̀rí kò sí anybody, kò sí Ọlọ́run kankan tó máa wá láti sky tó máa wá gbèjà wa o. Kò sí. Àwa yìí náà ni. Ọmọ tó bá ṣípá tí ẹ lèèyàn máa gbé. Ṣebí tẹ́ bá ṣípá lọ́lọ́run kan máa rántí yín bì kan. But when you sit down gullibly waiting for a God that you never even know where he is, and you expect him to just come and help you for what? How? Where? Ẹlẹ́rù ló ti máa kọ́kọ́ gbé níbi tó ti wúwo. Ẹlẹ́rù ló máa ti kọ́kọ́ di nǹkan ìsórí níbi tó ti wúwo. Gbogbo àwọn traitor ní ilẹ̀ Yorùbá, we all know them and we know what we can do and we know what is best for them. Let us give it to them. They ask for it. They asked for it. They pushed us to it. Èmi àti yín a lè sùn lọ́jọ́ tòní. All because of their rubbish acts. Àwọn ìwà rádaràda wọn tó ti nu lójúju olè lọ. A lè sùn lọ́jọ́ tòní. Still no, they murdered our sleep and still we are still keeping our hands abreast, watching them, going freely, doing their parties. Partying all the time. And you have nothing to do to those scallywags. They remain unshakable because you have refused to shake them. They remain untouchable because you have refused to touch them. They remain invincible because you have refused to look for them, see them, get them, and give them what is due for them. You made them untouchable. You made them untraceable, invincible, untouchable. You made them all those things. You made them more powerful by the day. If you continue to ignore their bad acts. Gbogbo àwọn ìwà burúkú tí wọ́n ṣe yẹn, àwa gangan la sọ the bad habit fún wọn, because when they do it once, we did not complain. They do it twice. Our fathers did not complain. They did it thrice. Our mothers did not complain. They will do it in our own time. We will not complain. And they will do it in our children's time and possibly our children's time. And that's how it became an habit, even up to our own age and generation. They've seen it as a normal thing because we continue to escape through and look for other means to make ourselves comfortable, even while we are so very much uncomfortable.
Well, I think I've brought out my mind. What is what you know me? Ó kù sí gbogbo wa lọ́wọ́. Èmi náà ń gbìyànjú the little I can. Yàtọ̀ sí pé mo bọ́ síta wá sọ̀rọ̀. Àmọ́, there's a lot of things you all can do also. Not only by money. Money involved, yes. I have spent my money in these few days, in these few months. From the beginning, I've always been spending my money. And some people that can also say, egba, we have been doing it. But what about you? Are you just listening to every broadcast? Ṣé tẹ́lẹ̀ bá ti bẹ̀rẹ̀ broadcast ẹ̀kan lọ síbẹ̀ ẹ lọ gbọ́. Ṣé ẹ̀yin náà ń gbìyànjú? Ṣé ń bá wa pélé? Ṣé ń bá wa rojọ́ sí wọn lọ́rùn? Ṣé ń sunkún sí wọn lọ́rùn nídìílé yín? Ọmọ Ìjẹ̀bú lèmi. Ṣé òòṣà ìdílé mi ṣó tó láti pè láti wá sọ pé gbogbo ilẹ̀ Ìjẹ̀bú talk less of gbogbo ilẹ̀ Yorùbá? Are you doing something? Ní kẹ́lẹ́kẹ́lẹ́ ọkàn yín. Ṣé kì í ṣe wípé ẹ̀ ń fi wá while away time? Ní kẹ́lẹ́kẹ́lẹ́ ọkàn gbogbo wa. Ṣé kì í ṣe pé ẹ̀ ń fi Yorùbá nation struggle ẹ̀ kàn fi while away time? You are seeing us as noise makers when we are not. God is not fighting our battle right now. Sunday Igboho is stirring things up. Let us all move our asses. It's not God. God has given us the brain to think. He has given us the hand to do something. He has given us the eyes to see. He has given us the mouth to talk. He has given us, if we keep quiet, all of us, that keep quiet and not long fight for. Who is the person to my boss that to my machine when you're low? Let us not put gbogbo ẹrù yẹn lórí Ọlọ́run. Snap out of it. God has given you everything you need. He would only watch you. And when you take the step, it's going to just help you. Not that you sit down and wait and say, God will do waiting. God now go say carry your hand for you. Now God go carry your leg to waka. Now God go help you use your brain, twin them, make you for think better thing for this life. All the people, where the reason I'm saying, make we not take 10 hand chop. More save small money, take build house. Now God now still help you. Some people alajeto now. Ọlọ́run ò ṣe help àwọn yẹn bó ṣe help wọ. Ọpọlọ ni. Number 6. Common sense is not common for everybody. Ọlọ́run ti fún wa ní everything we need. It's within us. The ability to think fast, the ability to use your leg, the ability to use your nose, your ear, your everything. Lè gbọ́ pé wọ́n fẹ́ pa ẹ́ lọ́la ní ìsìn pé wọ́n máa fi poison sínú oúnjẹ. Kò wá sọ pé Ọlọ́run máa ràn ẹ́ lọ́wọ́, máa gbóúnjẹ yẹn máa jẹ. Nígbà tó Ọlọ́run ti actually jẹ́ kí wọ́n gbọ́ pé lóòótọ́ wọ́n fẹ́ fi poison sínú oúnjẹ, wà tún wá lọ jẹun àná Ọlọ́run máa ràn ẹ́ lọ. Ṣé ò ní kúkú yà ni? Let us stop attaching everything to God. Let us not be lazy. Let us kick up our ass and move. Answers àmọ́ nǹkan tí wọ́n lọ ń gbìyànjú láti ṣe. Ìṣó ti yé yín. Àmọ́ nǹkan tí àwọn answers tí wọ́n ń gbìyànjú láti ṣe. Ṣùgbọ́n àwa náà tá à ń pariwo Yorùbá nation, are we going to be silenced like answers? I'm just asking. Because I'm curious. These ones that we want to come outside, we want every word, every Tom, Dick and Harry to know that àti bọ́sítà àti ready. Ṣé bí wọ́n ṣe pa àwọn SARS, àwọn EndSARS lẹ́nu mọ́? Ṣé bẹ́ẹ̀ lọ ṣe máa pa àwa náà lẹ́nu mọ́? Gbà kan ṣubú. Bó ṣe yìnbọn fún àwọn EndSARS. Ṣé bẹ́ẹ̀ náà lọ máa wá yìnbọn fún wa? Gbogbo wa náà àdẹ́dàkẹ́ lórí ọ̀rọ̀ Yorùbá nation. Or don't you know that bí wọ́n ṣe dá àwọn SARS EndSARS yẹn, bó ṣe dá wọn lẹ́nu dúró, bó ṣe dá wọn lẹ́nu mọ́, bó ṣe pa lẹ́nu mọ́, bó ṣe ṣe gbogbo ẹ̀ fún wọn yẹn. Mọ̀ wípé nígbà tí wọ́n ti panu mọ́ yẹn, àwọn náà mọ̀ pé àwọn EndSARS náà lè máa, but they are not giving them that time. Because our forefathers, even òyìnbó sọ wípé opportunity once lost may never be regained. That is the opportunity once lost.
opportunity láti regain opportunity yẹn is very slim. Are you not thinking like that? You have to think like a thief if you want to catch one. You have to think like a kidnapper if you want to catch one. You have to think like a rapist if you want to catch one. You have to think like a Fulani if you want to catch one. You have to think like a government, a bad one, worse one, if you want to destabilize one. You have to think round the clock. Each second, each minute, each hour, the clock ticks. Your brain has to tick along with it. Are you thinking like that? Or you're using it to while away time? My brothers and sisters, I don't know how to preach that word anymore. But I think aboro la sọ fún ọmọlúwàbí tó bá ti dé inú ẹ̀ òdìndí ló máa ń dà. Ètí mo sọ lónìí, I want you to please digest it and put it into actions, because for all our sakes, not for just me, not for just you, not for your kids, but for your generations yet unborn. Àwọn ọmọ tẹ́ ẹ tí bí, tá a tí bí. We have to choose. Is either ṣé a fẹ́ di ẹrú nínú ilẹ̀ wa, or okay, a lè jà, a lè gba Yorùbá nation, a lè send gbogbo Fúlàní lọ, wọ́n ti pọ̀ jù. Jésù ni mo gbójúlé, Ànábì ni mo fẹ̀yìntì. Oh, no, I'm just going to go on exile. I'm going to America. I want to go to South Africa. I want to go to London. Remember, the more you wake up, the more the agenda of this world ló ń yí. Àwọn South Africa ti ṣe xenophobia. Àwọn London wọ́n ti kúrò ní EU. So therefore, their laws have changed. European Union, they are tired of immigrants. They are desperately fighting against it. They want to suffer you on your land, and still they don't want you to come to their land, because seeing you around to them is something else. It's unacceptable. You know why they are scared of you, the white people? Because wọ́n ti mọ̀ wípé nǹkan táwọn ṣe fún baba ńlá yín, ẹ̀yin náà ẹ ti gbọ́ nínú ìtàn. So they are so scared. One day will be one day. Monkey go market, you know, go come back. One day you will want to revenge. You would want to retaliate. That is why the white people want to destabilize you, turn you to nothingness. Wọ́n fẹ́ ṣe gbogbo nǹkan ní ìkápá wọn láti make gbogbo àwa adúláwọ̀ second, even last class, even tó bá ṣe fún wọn pé ká má exist mọ́. Inú wọn máa dùn sí, ṣùgbọ́n adániwáyé ò fún wọn ṣe. Adìyẹ funfun dẹ̀ la wá, àtúwá mọ́ra wa lágbà. They don't want us, yet we force ourselves on them, because we see them as God. It's an insult. Nígbà tí dúdú ẹgbẹ́ bá ń sọ pé lẹ́yìn Ọlọ́run òyìnbó ni. Self-hatred. You know, you're not even capable. The black race. You already have, you know, that's you have already have that, you know. Kéèyàn sọ wípé kéèyàn má àìdára ẹni lójú tó, ó ti wà nínú ọkàn wa, ó ti bá wa dàgbà. You know, we're not free wherever we go. And most especially, we would all believe
or agree with me pé tó bá ti bára ẹ láàrin òyìnbó you feel different because you feel down, because you feel low, you know that low self-esteem ó ti wà nínú, wọ́n ti psychologically jẹ́ kó dàgbà nínú wa pé a lè tó wọn, a dẹ̀ tó wọn láéláé, a dẹ̀ lè tó wọn nítorí wípé kí ni tá a bá continue láti máa follow way wọn tá a padà sí ilé níbi tí àwọn bàbá ńlá wa fi sí, a lè tó wọn, a máa tẹ̀lé wọn lẹ́yìn nítorí wípé kí ni àwọn ló kó wa lẹ́rú, àwọn ló fi bíbélì hàn wá, àwọn ló fi kùránì mọ̀ wá. So they will always use us. You know, they will always want to use you. They will always want to make you see yourself that you are low to them. And make you see reasons why, gbọ́dọ̀ figagbága pẹ̀lú òyìnbó láyé tó máa fi kú. Because your forefathers were once enslaved by them. And so you have to see yourself as always a slave. And that history kò ní tán láyé. You have to remember that you are always slave to them. And you as a slave, you have to, whatever your master have said, let it be so. You cannot change it. That is why you say, after God, na òyìnbó. After God, na òyìnbó. So why won't òyìnbó help Fulani to destabilize you people? Why Fulani has forgotten pé adúláwọ̀ bíi tòun ní nítorí pé ìran ẹranko ni wọ́n tẹ́lẹ̀tẹ́lẹ̀, inú ìjù ló ń gbé, so therefore wọ́n á hùwà ẹranko to the core. wọ́n ti study gbogbo wa pátápátá, wọ́n ti mọ bó ṣe lè destabilize wa, and they are using it and it's working for them. Then when are we going to stop that business against the black race? You have not even stopped Fulani business in Yoruba land. Then you want to stop in the whole of Africa. My friend, think for yourself first. You have not even loved yourself. You want to love the whole Africa. You want ẹlòmíì tí ẹ wá God bí wípé ó tún wá the world. Bí the world ṣe máa dá. Àwa jẹ́ ìran kan tó yẹ wípé a ní longer throat. Ojú kòkòrò ó wà ní gbogbo ara wa. Ní tó òyìnbó bá ń ṣe òun ló dájú. Òyìnbó kì í parọ́ lójú dúdú mi o. Òyìnbó tí ẹ kì í parọ́, they are very straightforward person. Òyìnbó ló parọ́ jù láyé yìí. Bẹ́ẹ̀ ni, òyìnbó ló parọ́ jù. Kí ló mú gbogbo èrè yín ní ilẹ̀ Yorùbá kúrò ńbẹ̀? Tí ó bá ń ṣe pé àwọn ló parọ́ jù, tó ń sọ fún yín pé àwọn èrè yìí o kò dá o, Ọlọ́run owó ni o, wọ́n kó gbogbo ẹ̀. Àwọn ló ń bọ́, wọ́n fún lóúnjẹ, wọ́n kọ́lé fún, wọ́n ṣe gbogbo ẹ̀, wọ́n forí balẹ̀ fún, wọ́n wá gbé kínní, wọ́n gbé lẹ́yìn lọ́wọ́, ẹ̀yin náà wá gbé sí ṣe zare bọ́ọ̀jà, ẹ wá gbé sínú ilé. Orúkọ ẹnìyẹn níta ló ń bẹ. Tẹ́ ń pè ní Jésù. Ọmọ Caesar. Ẹ wá gbé sílé, ẹ wá sọ pé Jésù nìyẹn. Àwọn dẹ̀ ti gba gbogbo nǹkan tó jẹ́ artifact ìṣẹ̀ǹbáyé. A lot of adé orí ọba yín ó wà nílẹ̀ òyìnbó. Àwọn adé ìṣẹ̀ǹbáyé. Àwọn adé ìṣẹ̀ǹbáyé gidi. Mo láyọ̀ láti sọ fún yín pé a lot of àwọn ọba yín tó ń dé nǹkan kiri wọn. Àwọn gan mọ̀ pé dèkúdè làwọn ń dé kiri, wọ́n mọ̀ pa kó tó lọ́gbé sórí. Àwọn náà mọ̀ wọn lè báyàn jiyàn. So a lot of it ó wà lọ́wọ́ wọn. So kí wá náà wá sọ tó ń sọ fún yín pé tí yín ò dáa, you have to desist from it and follow their own. And you follow their own and you think you're not enslaved. You are enslaved, my friend. Snap out of it. You are a slave. A big time one. Ṣẹ́rí, wọ́n ní wípé ó dijọ́ tí wèrè bá tó mọ̀ pé nǹkan tó ń ṣe òun ò dáa ló máa ti máa gbádùn díẹ̀díẹ̀. Ṣùgbọ́n ìjọ́ tí wèrè ò bá tí mọ̀ pé nǹkan tó ń ṣe òun ò dáa kò lè gbádùn, ó sì ya wèrè síbẹ̀ náà ni. Wèrè náà ni. Go and watch George Floyd that they killed. He begged with the name of God. He begged. I think he possibly begged in the name of Jesus. He begged and begged for his life. Please don't kill me. He was killed because they know those things don't exist. Fool.
They know. They know they just use it to fool us and enslave us. And when we have been enslaved psychologically, mentally, emotionally, spiritually, and otherwise, everything wise you can call it, they know they have want to parish. You are as good as gone. And they left us empty. Nǹkan tó ṣì ń dùn àwọn òyìnbó dọ̀là sẹ́ òun ni wípé àwọn kan ṣì wà nílẹ̀ Yorùbá wọ́n ń ṣiṣẹ́ babaláwo wọ́n ṣì ń ṣe ìṣẹ̀ṣe wọ́n dẹ̀ mọ̀ wípé kò sí báwọn òyìnbó ṣe lọ ń kọ́ ìṣẹ̀ṣe tó ní ilẹ̀ Yorùbá dínkù di lọ níwọ̀n ní Vancouver ká dúpẹ́ nìyẹn àwọn èèyàn wá ọgọ́ débi pé wọ́n kó gbogbo ẹ̀ lé wọn lọ́wọ́ ẹ wò ìyẹn ni wọ́n wá ń wò wọn wà rẹ̀ yẹ ẹ́ mú wọn ò lẹ́yẹ rí òun ló fà á tèmi àti yín lẹ́nu ilé máa lẹ́nu ká máa sọ pé pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ ìyàwó oníṣẹ̀ṣe yẹn pé nǹkan tó mú yín sọ̀rọ̀ nìyẹn tó bá yẹ pé gbogbo wa ó yes member ni wá bí ọ̀rọ̀ ọkọ mi máa ní mo ti dé ó yes member mo ṣe wà yìí ká ní pé ó yes member ni wá bíbélì làgbédá ní Quran làgbédá ní wàláì Olódùmarè ń gbọ́ ìgbà irúmọlẹ̀ ń gbọ́ wàláì wọ́n ti máa pa gbogbo ilẹ̀ Yorùbá run. You would have been enslaved and you would not even be able to do anything. Gbogbo ìtẹ́yìn sọ pé ẹ fẹ́ra yín ẹ jókòó sínú ilé ẹ̀ ń bímọ ẹ̀ ṣe kíní kan yẹn. You would possibly be a slave. Wọ́n wá wò wípé òkè àwọn púpọ̀ yìí ti ń bínú kó tó bínú tán ẹ jẹ́ ká fi wọ́n lẹ̀ ká sọ fún wọn pé òkè o àti parí ìwò ẹrú òwò ẹrú wọ́n wá ṣe kíni wọ́n wá modernize ẹ̀ fún yín modernize slavery ẹ máa gba visa ẹ máa wá sílùú òyìnbó tẹ́ bá fẹ́ ṣoríire ilẹ̀ yín ò gbọdọ̀ gbé yín torí pé wọ́n ti hypnotize gbogbo àwọn tó ń jẹ́ gọ́fìmẹ̀ntì yín àwọn tó jẹ́ olórí yín wọ́n ti hypnotize wọn against you so that ẹ máa rí ilẹ̀ yín as very much uncomfortable that you have to live there badly and come to ìlú òyìnbó and ṣerú fún wọn do their menial jobs. Of course, they are citizens. They are too cute to work. Their citizens are untouchable. So, tó bá need the nursing, okay. Tẹ́ bá wò ní ìsìn l'America, if you are a nurse, London, if you are a nurse, wàá jẹun, health worker, social worker, àwọn máa jẹ́ social worker, àwọn máa jẹ́ health worker. And they help you a lot to divide your family. Even here in Europe. All you need to do is to declare single mother and then boom, the money comes in. They help you to divide your family, to forget your tradition, your norms, your culture, what you stand for, your heritage, everything about you, your whole being, your human being, the reason why you are alive, the reason why you are a black person, the reason why you are an African, the reason why you are a Yoruba. They make you forget all those things. Tani o ṣàyẹ̀ mọ̀ pé ní ìlú òyìnbó léni o lè jí láàárọ̀ kó tó sọ pé orí ẹ̀ yí o lọ kanlẹ̀kùn neighbor ẹ̀ ǹlẹ́ ń bẹ̀ yẹn o ìyá alágbájá yarí síká bó o wá ni mo rí pé ẹ pẹ́ dé lánàá bóyá wọn ò ní pọlọ́pàá fún ẹ. àwa burú síra wa nílùú òyìnbó bàbá máa sọ fún ọmọ ẹ̀ pé o gbúdọ̀ sanwó iná ìyá máa sọ fún ọmọ ẹ̀ wípé o gbúdọ̀ sanwó ilé. You have to go and look for a job. Tó bá ti gbọ́mọ ẹ wá ti láti ìlú òyìnbó báyìí hatred ti bẹ̀rẹ̀. You have to go and look for a job because life is not bed of roses nílùú òyìnbó. Meanwhile ní ilẹ̀ Yorùbá ní ilẹ̀ kóòtù òjìrè tí tọ́mọ máa fi lọ ilé ọkọ báyìí ilé bàbá ẹ̀ ló máa gbé ó máa jẹ ó máa mu ó máa sùn ó máa jí nínú àlàáfíà. Kò sí wípé nítorí o ní ìdàtí sanwó ilé wa I need to pay my bills I need to do this I need to do that wá dọ̀tá ọmọ ẹ̀. Nǹkan àtọmọ ẹjọ́ wa máa pín gbogbo ẹ̀ ṣe. They divide your family. They make your husband to sneak in and out because you have declared a single mother. They made you lose your self-worth, your self-pride, your self-being. You're not even yourself anymore. You're not even complete. You are incomplete for all I care. I would have been in that shit. Kálọ́kọ mi gbàngbà yẹn.
táwọn ọ̀rẹ́ ẹ̀ sọ pé jẹ́ kí ìyàwó ẹ wá bímọ síbí no they give you everything you want ọkọ mi nínú ọ̀ níbi tájọ́ máa wà ń bí kó jẹ́ omi àti gàrí lájọ́ mu kí ìyàwó mi wá lọ kó wá di lọ́la kó má mọ̀ mí mọ́. And they said it wọ́n máa influence ẹni pé declare single mother má jẹ́ kó máa kó ṣì ẹ̀ lọ irọ́ ni o. Just to divide, to tarnish the image of whom you are, the peaceful person we were back in Africa. Tani ọjà ìmọ̀ pé lọ́dọ̀ tiwa tọ́wọ́ àwọn èèyàn méjì bá ti dúró tó ń jà báyìí wàá máa gbọ́ sórí yín burú ni ṣe fẹ́ para yín síbí ni. Nílùú òyìnbó ń sìn wọn ò bá para wọn níṣojú ẹ even when you can save the situation you just have to look away because they are going to rope you. Ìlú òyìnbó gbà bẹ́ẹ̀ even when you see that dúdú ẹgbẹ́ mi ló ń ja yìí jẹ́ ńlá wọn bí ẹ̀dá náà. When we know that is our lifestyle, that is actually our lifestyle back in Africa. We are peaceful people. We don't condone shit. We are our brother's keeper before the Bible came. We were our brother's keeper before the Bible came. Because nǹkan tó bá ṣẹlẹ̀ láàrin àdúgbò àgbàlagbà arúgbó kan máa wà ní àdúgbò yẹn tẹ́ máa kó ẹjọ́ lọ bá tí kò ní sí wàhálà mọ́. It doesn't happen like that here. Tẹ́ bá jà bá ọlọ́pàá ni bọ́lọ́pàá bá dé they can even make matters worse. Láàrin ọkọ àti ìyàwó they just tell you need the husband tó bá ti sọ pé no kò sí persuasion. They're not going to persuade you because that's what they want. They want you to be divided. They want you to be nothing. They want that thing, the Africans not being able to settle down and put their acts together. It gives them so much joy that to see us being defeated. And then we help them because ọ̀rọ̀ wa dàbí ẹni tí ò rí ta tẹ́lẹ̀ tó wá fún wa ní a little chance, we're going to misuse it. They give us banana and we forget everything we have ever lived for. They give you money and you forget how beautiful it is to have a home. You forget how beautiful it is to raise your children, both of you, husband and wife. It's so sad, I reason all these things and I just say, I hope to see hope for Africa. If not for Africa, but for Yoruba land. I hope to go back home. I hope to eat amala yarisi. I hope to go to the joint, I hope to go to bars. I hope to look my friend. I hope to fight dirty once again and on the streets and tell them, Ori Opini, you don't share now. And me nigba fun eni soro pe mama wo ni o ya jajoja. Kajo pare kara rugbo kan ko ma buko wa ni eyin omo yi ki le nse báyìí. I hope to see all those good old days back again. But I'm not sure. Not so sure. I don't know what tomorrow might bring, but right now, I'm not so sure. I don't know if you're thinking the way I'm thinking. I don't know if you're, catching the vibe. I don't know if I'm electrifying you with these thoughts. I don't know if, like right now, you want to have this kind of memories back where bubuwa our mokeke mama place we 10 all those things mama jo mama fenu konrin mama set goalkeeper emi ma keep. I used to be a very good keeper for my brothers and sisters, my cousins and nephews because I never had one. Emi koniya maybe. I used to enjoy it sometimes, not all the time. Because sometimes I might be, forced to do it and I would be like, oh, I'll go and do it. I used to be the goalkeeper. Then when I keep, the most funniest part of it is that Mawa Loma Jaiwe, even when we were Muslims, that Isheshe has been in me. Ma Jaiwe, ma Jaibu, ma no yao, and it's I'm getting in touch back with those memories.
màá ní Paul yìí o ẹ fẹ́ gbà o but lọ́la àwọn ìyá mi kò ní wọlé o. I used to say it is so hilarious. I can't forget those moments because I can't trade them for nothing. Màá dẹ̀ dúró sórí, I was the best goalkeeper in ládùúgbò bí mo ṣe kúrú tó yìí tí mi ò ga, the best goalkeeper when everybody wants me to keep for them and I enjoy it because wọ́n á ní ó yá lọ já ewé màá já sí each end of the post and they keep on playing the ball. I don't know, maybe it's magic. Maybe I was even born to be a goalkeeper, but the economy so messed me up that I couldn't even today professionally say I'm like this, I'm this or that. I've learned a lot of things. I've learned midwifery. I've learned being, what's it called? Boshin toy econo, boshin sherun. I've learned a lot of job. Boshin ronshaw. Just being unstabilized. I'm not stable on one profession just because I got to hustle. I got to learn everything. That is what the society have made me to become. What about you? Are you getting things straight up? Have you been able to fix your life? Do you have a fixed deposit of what you do now? Or you still, dabble about everything just like me? I don't know if somebody feel what I'm feeling right now. Yoruba nation is the key to having this kind of life back. You can't even afford Komuelo Shireni the second house. Pẹ̀lú gbogbo tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá lẹ́ni tàti ń rá àwọn youth wa wọ́n ti di olè. Àwọn youth wa they have to force themselves and fake it as if wọ́n ti ya wèrè just to jí ọmọ gbé láti lọ ṣe oògùn owó. Ọmọ 18 years ti ń pààyàn ó ti mọ bó ṣe ń fún èèyàn 20,000 fún èèyàn 10,000 pé ó yá lọ pa lágbájá. Very innocent baby, innocent girls, innocent guys. Tẹ̀ ní mọ̀ wípé they are so deadly. That is what the society have trained them to be. Nígbà táwa wà kékeré, àwa ò tí ẹ mọ̀. Grandma mi máa ń kọ́ wa ní bóyá bíi pé òkè ọkùnrin àti obìnrin o, àwo bí ìyá yìí ṣe ń lọ yìí o, ìbálòpọ̀ ọkùnrin, mọ̀ túmọ̀ ẹ o. But wọ́n máa sọ pé kíní yìí o, wọ́n ṣe kán fi bímọ nìkan ni o, kò sí gbádùn bẹ́ẹ̀ o. Wọ́n máa sọ fún àìmọ̀ àgbàtà kéré ńgbà yẹn. Ti understand it, but let me tell you today, life of today, ọmọ tó wà ní 10 years ó ti mọ̀ pé ìbálòpọ̀ ọkùnrin àti obìnrin ó ti mọ̀ bó ṣe ń lọ. The society. I had this stunted growth. So I 16 years ni mo bẹ̀rẹ̀ first period mi. I was 16 years of age. Stunted growth and everything. But almost 9 years old ti bẹ̀rẹ̀ period. Why? Have we asked ourselves why? Are these children allowed to grow? Ṣé wọ́n dàgbà bí gbogbo normal ọmọ ṣe yẹ kó dàgbà? Kò yé mi. Kò gbà bí kankan yé mi. Mo ti ro life yìí, mo ro síwájú, mo ro sẹ́yìn, mo wá bí tí mo lè gbé sí. It's so late now that we can't even sleep. Why? Because of this mess. Meanwhile, in their houses, they might be on drugs because àwọn náà wọn lè sùn. Ara orúkún ara ọ̀dàdìyẹ ni. Wọ́n á ti lògùn, wọ́n á ti sùn lọ àwa la ní wàhálà wa. For how long would we allow them kó máa lògùn kó dẹ̀ máa sùn in peace? For how long? Because we allowed them. It's not because we can't do something about it, but because we see less of ourselves when we know we are actually up to the task. We don't know the power that we control. Léni tí gbogbo youth tá bá ní wọn ò ní sùn lásòrò kò sórun fún anybody nìyẹn kò sí. Don't troop in mass. Èèyàn 500 million títì. Sójà gan máa change sí mufti.
àwọn ọba gan máa wá ká ilẹ̀ wọ́n á wá ihò ilẹ̀ wọ́n á lọ. Ìjòyè gan ò ní mọ ibi tó máa dúró sí mọ́. Tó bá ní sẹ́yìn ní balógun sẹ́yìn la ṣípa ilẹ̀ wa ní èmi kẹ̀ ẹ́ àbí ká jọ wá balógun gan lọ́lé. Òpó náà kọ́ lọ́kọ̀ àsùntà kùkùté òun lọ́kọ̀ àsùntà. Ṣèbó òpó náà wá pa kùkùté ń bẹ̀ ni. Ẹ ṣe jẹ́ ká gbogbo wa ká di kùkùté. Ìgbà wo ni gbogbo wa máa tó di kùkùté tá a máa sọ fún wa pé àwa gangan lọ́kọ̀ wọn. Kékeré ni ajá kéré tó fi ń ṣọkọ ojú. Ẹ jẹ́ kí gbogbo wa ríra wa bí ata. Ẹ wo ọ̀pọ̀ ọ̀rọ̀ kágbọ̀n afẹ́fẹ́ lásán ló ń fẹ́ lọ. I don't know, but as for me, I don't know of someone else. I can't sleep tonight. But let me just leave you people. Maybe you want to sleep. Maybe you want to do something else. Maybe you want to meditate. You want to roam about the social media. You want to free yourself. You know you can't wait for daybreak, just like me. And let's see what the next move will bring. But I would leave you with this note. Àgbọ́dọ̀ dákẹ́ síbí. Sẹ́ríkì Ìbàràpá ti lọ. Kò mìíní wípé gbogbo sẹ́ríkì ilẹ̀ Yorùbá ti lọ. Sẹ́ríkì Ìbàràpá ti lọ. Kò mìíní wípé wọn ò ní rèpù ọmọ mọ́ ní ilẹ̀ Yorùbá yẹn. Sẹ́ríkì Ìbàràpá ti lọ. Kò mìíní wípé àwọn kí ló ti ń porúkọ ẹ̀ àwọn àgbẹ̀ wa wọ́n free lóko. Sẹ́ríkì Ìbàràpá ti lọ. Kò mìíní wípé wọn ò ní jíyàn gbé mọ́ ní ilẹ̀ Yorùbá yẹn o. Sẹ́ríkì Ìbàràpá ti lọ. Kò mìíní wípé ògo ọjọ́ ọ̀la àwọn ọmọ wa ti dájú o. Sẹ́ríkì Ìbàràpá ti lọ. Kò mìíní wípé ilẹ̀ wa kò mọ́oru mọ́ o. Sẹ́ríkì Ìbàràpá ti lọ. Kò mìíní wípé social amenities gbogbo àwọn nǹkan ìmáyédẹrùn ó máa dé sí ilẹ̀ Yorùbá o. Sẹ́ríkì Ìbàràpá ti lọ. Kò mìíní wípé gọ́fìmẹ̀ntì wèrè tó wà lórí ipò yìí àti iṣẹ́ egungun ẹ̀yìn wọn o. Sẹ́ríkì Ìbàràpá ti wá lọ nìyẹn. Buratai ń kọ́ àwọn ọmọ wa tí wọ́n ń kó lọ sójú ogun tí wọ́n lọ ń pa wọ́n nínú Sambisa forest all in the name of Boko Haram. Ṣé ìyẹn náà ó ti dáwọ́ dúró? Sẹ́ríkì Ìbàràpá tó lọ ní ìsìn ṣé ó yẹn mìíní wípé ìwọ tó wà nílùú òyìnbó o lè lọlé freely without being harassed and killed, possibly killed by these people? Àti rotten àti rà sínú gidi gan. A rà sínú gidi gan nílẹ̀ Yorùbá. You know, bí tí gbogbo nǹkan bàjẹ́ dé, your family, àwọn ẹbí yín wọ́n di Drameda, wọ́n di Dracula. Wọ́n di Dracula. Ẹ lè lọ́lé bẹ́ẹ̀ ni kọ́ bá yín kọ́lé ikú yín gan lọ́mọ máa plan bó ṣe máa gbá yín tọ̀tún tòsì tó máa gbá yín tinú tiwájú tó máa gbowó lọ́wọ́ yín tó bá dẹ̀ ti gbọ́ pé ẹ ti ń lọlé bọ́ àwọn tí ń plan láti pa yín ikú tó máa pa yín wọ́n ti ń plan ẹlẹ́. That is what they have turned families. Kọ́tọ́ ti sọ ẹbí dà ní wọ́n ti bẹ̀bí jẹ́. Ẹbí gangan fúnra wọn kò wọ́n kọ́ bàjẹ́ ṣùgbọ́n economy, situation, government wọ́n ti bà ẹbí jẹ́. Wọ́n ti bà àárín ọmọ ti ìyá jẹ́. Illustration yẹn gùn gan. Tábá ní ká máa illustrate ẹ̀ lálẹ́ yìí kò lè parí. Season film ni ẹ lè wò tán. You want me to tell you how rotten we are? You want me to tell you? Inú ìlú tẹ́ wà tí ìyá àti bàbá mọ̀ wípé ọmọ òun iṣẹ́ aṣẹ́wó ló ń ṣe kò ní choice. Á ṣáà jẹun. Ọmọ tí ò tí pọ̀ ọmọ 20 years old. A lọ ṣiṣẹ́ aṣẹ́wó wá fún ìyá àti bàbá ẹ̀ láti jẹun because wọ́n bímọ obìnrin. So they have assets to sell. They can sell our body because they are helpless. And possibly ní ọjọ́ kan. Possibly ní ọjọ́ kan wọ́n á fi ọmọ yẹn ṣe oògùn owó. Ọ̀kan gbé ọmọ yẹn kan lọ pa. Ordinary the trauma of being raped. It's not easy as a woman. The trauma of being raped. Not just one man, 2,
3, I feel for people being raped, that are being raped. I feel for them. I don't know. Sometimes ọkọ ẹ gan tẹjọ́ ń sùn nílé gan á ní oorun yá. Wàá sọ fún pé bàbá lágbájá tọ́wọ́ ẹ̀yẹn bá kàn tó bá yí sọ́dọ̀ mi pẹ́rẹ́. Ọ̀ tó bá yẹn pé ìfẹ́ wà láàrin yín àti òun pé my dear jọ ń torí Ọlọ́run. Ìwọ gan alẹ́ yẹn tó ti ń sọ pé wo bó ṣe agbára ló ń ro mí, òun gan ò ní lè ná kó sí ẹ̀. À ń bèlè tà sí ọmọ tó ń bọ̀ bóyá ó ń ṣe pírọ̀dì lọ́wọ́ wọn ò fẹ́ mọ̀, bóyá ó ṣèṣe ṣe pírọ̀dì tán wọn ò fẹ́ mọ̀, bóyá inú ń rún lọ́wọ́ wọn ò fẹ́ mọ̀, bóyá ara ń kan lọ́wọ́ wọn ò fẹ́ mọ̀, bóyá ó ti overstress wọn ò fẹ́ mọ̀. 6 men 7 men 12 men lórí obìnrin kan ṣoṣo, all in the name of Hausa Fulani inú igbó, all in the name of bandits. Wọ́n dẹ̀ rape obìnrin yẹn kan ṣoṣo to death. Just imagine that thing that is happening to you. You put yourself in those women's shoes. Just imagine. Ipe ọkùnrin kan, ìkejì, ìkẹta, okótọ́ títì, bọ̀nú màálù. Just imagine. Ṣé mọ̀ pé if you try to imagine, fake it, put yourself in their shoes, then you know where it hurts. Kọkùnrin mẹ́fà kan, méjì ya ìtàn ẹ̀, méjì ya ọwọ́ ẹ̀, on bẹ̀rẹ̀ sí ní, you know. Ó dára.